ètò kan tó tèmi létí ètò olómi ọgbọ́n ni ọmọ òye lẹ́kàn ẹ̀wà kan fìdílé àbíkẹ́ fìdílé kan kálẹ̀ rẹ̀ kọ́kọ́ lórí ètò yóò. lórí ètò Olúṣọlá olómi ọgbọ́n. ọmọlé ìwé o ẹ fara yín balẹ̀ kẹlẹ̀ rẹ̀ kọ́kọ́ lórí ètò yóò. àtẹ̀yìn àgbàlagbà ẹ jẹ́ kájọ máa gbọ́ ètò Olúṣọlá ní olómi ọgbọ́n. ẹ kú dédé àkókò yìí níbi gbogbo tẹ̀ tí náà fàní àti máa gbọ́ wa tàbí láti máa wò wá lórí ìkànnì olómi ọgbọ́n TV yìí. àkójúmọ́ mọ́ ẹ kẹsàn-án ẹ kú ìyálẹ̀ta ẹ kúrọ̀lẹ́ bẹ́ẹ̀ sì rí ẹ kú àṣálẹ́ níbi gbogbo tẹ̀ tí náà fàní àti máa wò wá ojú tẹ fi ń wò wá ò ní fún etí tẹ fi ń gbọ́ wá ò nídìí. ẹni ròǹgbé sọnù bí ó ṣe bí ọmọ láṣẹ lẹ́dùnmarè ìbá pẹ́tẹ́wọ́ ìbá pẹ́tẹ́sẹ̀ tí ó gbọ́dọ̀ wúrun adé wẹ́rẹ́wẹ́rẹ́ bíi alẹ́ adé kùtùkùtù bẹ́jì òwúrọ̀ ìṣọ̀lá adé pápápá bẹ́jì ìyálẹ̀ta ìdéǹdé tí mo dé lónìí ní kólókó mọ́roko ìní kọ́lọ́nà ó má yẹ̀nà gbogbo olóko tó ń roko ọlọ́nà tí ń yẹ̀nà lágbára ṣèdùmarè àní gbé sóko ìwájẹ nítorí pé gbégbé kan rìn gbé sóko ìwájẹ láṣẹ lẹ́dùnmarè bá a ti lọ rí òun náà láàbọ̀ rí láṣẹ ọba mi òkè láṣẹ Èdùmàrè. ẹ máa wá gbọ́ ojúmọ́ kan yìí mọ́ káàkì tó mọ́ gbọ́ rẹ̀ ojúmọ́ tó mọ́ wa lónìí yìí ọwọ́ wa méjèèjì ọ̀rẹ́ là á fi gbà àní fi gbòkú ọmọ lágbára ọba mi òkè. Olúṣọlá ló kọ̀ mí yìí nẹ́kan ló kọ́ bàbá mi olómi ọgbọ́n lọ́wọ́ èèyàn ń pè mí ọmọ ara kíni mí màjọ méjọ mẹ́rin sí ẹ̀kọ́ kì í sì nìyàn tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tẹ̀ ń wò wá lórí ìkànnì olómi ọgbọ́n TV yìí ẹ má gbàgbé láti bá wa subscribe sórí ìkànnì yìí kí ẹ lè ní àǹfààní àti máa rí wa wò ní gbogbo ìgbà bẹ́ẹ̀ bá ti subscribe ẹ tẹ notification bell a lè mọ sọ fún yín ní gbogbo ìgbà tá a bá ti wà lórí agbágbé pé a tún ti gbé àwọn ìròyìn a tún ti gbé dé ẹ̀yin tẹ́ ẹ sì ti subscribe sórí ìkànnì ẹ má gbàgbé láti máa like láti máa comment láti máa bá wa share ká tún lè máa mọ àwọn ibi tá a máa tẹ̀ síwájú iṣẹ́ ìwádìí àti àwọn ìròyìn lọ́lọ́kanjọ̀kan tá a máa gbé wá fún ẹ̀yin olólùfẹ́ wa. ẹ tún wá nǹkan fìdílé kẹ tún jájọ jẹ gbádùn títò níyìí níbi tá a tún ti ná gbàrà tá a ná gbòòrò tá a ti mú nǹkan tó tún ń ṣẹlẹ̀ wá. ṣe rí orílẹ̀-èdè Nàìjíríà ò ní bàjẹ́ bẹ́ẹ̀ sì ni kò ní dàrú kódà ilẹ̀ Yorùbá yìí kò ní bàjẹ́ lórí àwọn bàbá wa ìsìn yìí. àwa máa ń gbàdúrà fún wọn o wípé ẹ̀mí ọgbọ́n òye láti túbọ̀ máa tukọ̀ ìṣàkóso yìí láti túbọ̀ máa mú kí ilẹ̀ Yorùbá kó tẹ̀ síwájú k'Ẹlẹ́dùmarè kó bá wa jíǹkí ẹ̀ fún wọn. nítorí pé àwọn ò ní wá ìṣubú àwọn àgbààgbà wa a ní wá ìṣubú àwọn lọ́balọ́ba wa ibi ó bá kù sí òun náà lápá kíyèsí wọn sí kí wọ́n sì dákun kí wọ́n dábọ̀ kó bá wa ṣàtúnṣe lápá ibi tá a bá ti pa kíyèsí wọn sí yìí. lónìí nǹkan kan ṣẹlẹ̀ ní kòpẹ́kòpẹ́ nílùú Àbújá ní Aso Rock nígbà tí àwọn lọ́balọ́ba tí wọ́n ní ìbápàdé pẹ̀lú ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà níbi tí Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ tí wọ́n kọ̀rẹ́ẹ̀tì ààrẹ Bọ́lá Ahmed Tinubu bí wọ́n ṣe máa pe àwọn wípé tó bá máa pe àwọn His Imperial Majesty òun náà ni kí wọ́n pe àwọn. Aláàfin Ọ̀yọ́ àwọn náà wá kọ̀rẹ́ẹ̀tì Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ wípé ó lórí ọ̀fẹ́ ò sì ní agbára kankan kí wọ́n mọ̀ pé ní Imperial Majesty Aláàfin nìkan ṣo ni wọ́n pè ní Imperial Majesty. ẹ wá nǹkan fìdílé kẹ́ ẹ jẹ gbádùn àwọn ọ̀rọ̀ tó tẹ̀ wá lọ́wọ́ yẹn. ẹ̀yin àgbàlẹ̀ máa ń sọ pé àáfàá sọ̀rọ̀ òjòkù àkó fáńlẹ̀ fáńṣẹ̀ bí ọjọ́ mélòó kan ni mo sì mẹ́nu bà ọ̀rọ̀ Imperial Majesty yìí tó jẹ́ fàákájà láàrin Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ àti Aláàfin Ọ̀yọ́ tí wọ́n ń bẹ lórí àpèrè lọ́wọ́lọ́wọ́ yìí. tọ́ ní ibi ìpàdé ọ̀hún tí wọ́n sọ pé ó bẹ̀rẹ̀ sí ní gba orí ẹ̀rọ ayélujára kan tó sì bẹ̀rẹ̀ sí ní jẹ́ ìjíròrò láàrin àwọn èèyàn tó ní ṣe pẹ̀lú àwọn bí wọ́n ṣe mọ̀ pé àwọn lọ́balọ́ba wa
èyí náà ló mú kí Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ ṣe àtúnṣe pípe orúkọ rẹ̀ fún ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà wípé ló bá máa pèrú kí ó pè òun ní Imperial Majesty. Ní ìfèsì Aláàfin Ọ̀yọ́ láti lè fi dẹ́kun Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ ní pípè bẹ́ẹ̀, Aláàfin Ọ̀yọ́ wọ́n sọ̀rọ̀ bẹ́ẹ̀ sì rèé wọ́n fi ìdí àti ọ̀rọ̀ ẹ̀rímọ́jẹ́nìṣó wọ́n fi kún un. wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ ayé ìgbà pre-colonial empire ní apá ìwọ̀ oòrùn ilẹ̀ adúláwọ̀ ní ilẹ̀ Yorùbá Ọ̀yọ́ nìkan ṣo ni wọ́n ní empire. Ọ̀yọ́ nìkan ṣo la máa ń pè ní Ọ̀yọ́ empire. Tá bá sì sọ pé Ọ̀yọ́ empire, àwọn tí ń bẹ ní empire ẹni tó jó lórí wọn ni wọ́n ń pè ní Imperial Majesty. Just like the name implies, empire, Imperial Majesty. Àwọn tó ní empire tó sì jẹ́ ọba ni wọ́n. Eléèbó ń pè wọ́n ní His Royal Majesty. Àwọn òyìnbó ni wọ́n wá tí wọ́n wá bẹ̀rẹ̀ sí ní tó wá dà wá lọ́pọlọ rú ní ìsinyìí. Eléyìí kì í ṣe ìjà mojú ìjà wípé kọ́ má pè ẹ́ bẹ́ẹ̀ kí wọ́n pè ẹ́ báyìí, kọ́ má pè mí báyìí kọ́ pè mí báyìí ni. Òyìnbó sì ni. Lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ọ̀pọ̀lọpọ̀ àwọn kan wà tó jẹ́ wípé àwọn aṣáájú wa wọ́n fi ń tọwọ́ bọ̀ wá lọ́pọlọ. Wọ́n fi ń tọwọ́ bọ̀ wá lọ́pọlọ. Ókè nígbà tí bàbá wa Sunday Adéyẹmọ tí wọ́n padà wá sórílẹ̀-èdè Nàìjíríà níbi tí wọ́n ti ń ṣe àbẹ̀wò sọ́dọ̀ gbogbo àwọn lọ́balọ́ba káàkiri láti lè ṣe ìpàdé pọ̀ pẹ̀lú wọn lójúnà wípé báwo la ṣe gbé ilẹ̀ Yorùbá yìí, báwo ni a ṣe gbé lékè tí ó fi débi tó jẹ́ kó dé. Lára rẹ̀ ni wọ́n sọ̀rọ̀ kan wípé àwọn ò jà fún Yorùbá nation mọ́, Oòduà nation ni àwọn tún fẹ́ jà fún. Kí ni ìdí pàtàkì? Nígbà tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀rọ̀ kan ti ń jẹyọ jáde wípé Yorùbá ló wà fún Ọ̀yọ́, ṣùgbọ́n Odùduwà gbogbo wa pátápátá nítorí pé ọmọ Odùduwà ni wá. So as the name implies pé kó má dàbẹ́ ní pé bóyá àwọn fẹ́ máa jà fún ilẹ̀ Ọ̀yọ́ tí ń ṣe gbogbo nǹkan tí gbogbo àwọn ọmọ Yorùbá lápapọ̀ tí wọ́n fẹ́. When the issue of wípé Ọ̀ọ̀ni Ilé-Ifẹ̀ wọ́n fi ẹnìkan jẹ ọ̀kan lọ́mọ ilẹ̀ Yorùbá. I don't want to make mention of Ọ̀ọ̀ni nínú ọ̀rọ̀ yìí nítorí pé ọ̀rọ̀ tí ń bẹ nílẹ̀ yìí ọ̀rọ̀ láàrin Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ àti ọba Aláàfin Ọ̀yọ́ ni. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló dẹ̀ tí wọ́n sọ pé lemọ́lemọ́ kábíyèsí Aláàfin Ọ̀yọ́ pọ̀. Ṣé ká sọ pé lemọ́lemọ́ kábíyèsí Aláàfin Ọ̀yọ́ pọ̀ lórí ọ̀rọ̀ tó ní í ṣe pẹ̀lú Imperial Majesty yìí? Okay, wait, ẹ jẹ́ ká wò ó. Ṣé gbogbo lọ́ba ni wọ́n lo Imperial Majesty? No. Àwọn wo ni wọ́n lo Imperial Majesty fún? Ẹ já ṣèwádìí lórí rẹ̀. Kí ni reason tí wọ́n fi ń pè àwọn kan ní Imperial Majesty? Kí ni reason tí wọ́n fi ń pè àwọn kan ní His Royal Majesty? Ṣé nǹkan tí ò sí ń bì kan a gbọ́dọ̀ máa lọ wá ń bì kan ni? A gbọ́dọ̀ máa tigi gún nǹkan kan lójú? Ètí mo fi sọ pé wọ́n tọ́ bọ̀ wá lórí nìyẹn. Àwọn kan sọ pé Yorùbá a lè máa sọ pé ọmọ Yorùbá ni wá, ọmọ Odùduwà òun ni wá kíní kan. Kíní yìí ń fà wá sẹ́yìn padà. Do you know how far Yorùbá nation have come? Tá a ti ń pariwo tẹ̀, tá a ń jà fún sọ́tún, tá a ń jà fún sósì. Now, the dream of Yorùbá nation and in somewhere àti wá bring the dream of Oòduà nation. Ní ìsinyìí, Imperial Majesty ó bẹ̀rẹ̀ sí ní dá yanpanyanrin nílẹ̀ láàrin Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ àti Aláàfin Ọ̀yọ́. Ó kọ̀ lásán orúkọ èyìnbó tí kì í ṣe orúkọ Yorùbá. Orúkọ èyìnbó ni nítorí pé èyìnbó ló máa pe àwa tá à ń gbé lórílẹ̀‐èdè Nàìjíríà ló máa pè wá ní Nigerians. Ló pè àwọn tó ń gbé ní Ghana ní Ghanaians. Ló pè àwọn tó ń gbé lórílẹ̀‐èdè Amẹ́ríkà ní Americaners. Òun ni wọ́n wá sọ pé just as the name implies, ẹni tó jẹ́ olórí empire ni wọ́n pè ní His Imperial Majesty. Tí nǹkan tí ò wá lè ṣó jẹ́ ká wá lọ máa yọ ọ̀bẹ àtàdá lé lórí.
ṣé ẹ wá mọ̀ wípé gẹ́gẹ́ bí ìtàn fi balẹ̀ ní ìlú Ògbómọ̀ṣọ́, ọba àkọ́kọ́ tá máa kọ́kọ́ jẹ l'Ògbómọ̀ṣọ́ ni ọba Afọlábí Gándì. Ọba àná l'Ògbómọ̀ṣọ́, baálẹ̀ ni wọ́n jẹ kí wọ́n tó wà lára àwọn ọba tí wọ́n promote lọ sí ìpele jíjẹ ọba. Orí ọba àná ni wọ́n kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ní jọba ní ìlú Ògbómọ̀ṣọ́. Nígbà tí wọ́n máa gorí àpèrè, wọ́n crown wọn gẹ́gẹ́ bí ọba, wọ́n jáwé oyè lé wọn lórí gẹ́gẹ́ bí baálẹ̀ ni. The first person that will be crowned gẹ́gẹ́ bí ọba nígbà tí ó máa gorí àpèrè, òun náà ni ọba Afọlábí Gándì. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí Aláàfin Ọ̀yọ́ wá sọ, gbogbo wa dẹ̀ ti mọ̀ wípé lóòótọ́ ni the only empire we have in Yorùbá land is Ọ̀yọ́ empire. I never heard of Abẹ́òkúta empire, so Ògbómọ̀ṣọ́ empire, no. Ṣùgbọ́n ẹ̀ta bá tún wá wò ní ìdàkejì míì, ṣé ká sọ wípé ṣé Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ intentionally decide to choose his imperial majesty sí his royal majesty ni? Ẹ má jà dára wa láàmú níbi tá a wà yìí náà. Nǹkan tó kàn sọ sí mi lọ́kàn níbi tá a wà yìí náà. Ẹ jẹ́ ká ṣí dictionary. Kódà lọ́dọ̀ mi ń bì báyìí, dictionary Yorùbá ní mo ṣí. Nínú dictionary Yorùbá yẹn náà ó ní awẹ́ ti èdè Gẹ̀ẹ́sì náà. Àmọ́ tá bá wo is, ọkùnrin ni wọ́n pè bẹ́ẹ̀. Imperial la fẹ́ lọ wò. Majesty a ti mọ̀ wípé ọba ni wọ́n pè majesty. Ẹ já lọ wo imperial. Ṣé ó máa sọ wípé the head of empire or I don't know, imperial tọ̀ ní èdè Yorùbá, dictionary Yorùbá gbé wá pé imperial ìjọba ti ọba, ìjọba ti ọba. Ẹ jẹ́ kí n tún tẹ̀síwájú. Imperial, it actually means royal majesty. Tọ́ bá a bá fẹ́ tọ́ gẹ́gẹ́ bí ẹ mọ̀ pé òyìnbó ni o. Ìdí pàtàkì tí mo ṣe lọ wà nínú dictionary nìyẹn. Kì í ṣèdè abínibí wa. Èdè abínibí wa Yorùbá ni. Àgbésọ̀tún àgbésòsì nítorí pé ó pín sí ìgbà. Nísìnyí gẹ́gẹ́ bí ohun tí dictionary Yorùbá yìí gbé wá yìí, ó túmọ̀ sí pé gbogbo ọba ló lè lò ó. Dictionary ìtumọ̀ imperial yìí, ìjọba ọba, ọba tí ń jọba lórí ìjọba agbègbè kan. Ẹ̀dá mò ń bọ̀. Imperial nìyẹn. Royal ńkọ́? Ọba. Imperial ìjọba. Ìjọba ni wọ́n pe imperial. Ìjọba. Ẹ̀ta bá wá wò ó lóòótọ́ o. Gbogbo àwọn ọba yìí, àwọn náà ní níletò ìletò wọn, ibẹ̀ ni wọ́n jọba lé lórí. The art of jíjọba, òun sì ni ìjọba. Ẹ̀yin ará ilé, ẹ̀yin ọ̀jọ̀gbọ́n, ẹ máa bọ̀ lábẹ́ comment section. Ohun tó fa yánpọnyánrin láàrin Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ àti Aláàfin Ọ̀yọ́. Aláàfin Ọ̀yọ́ ní kí Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ má lo imperial majesty mọ́ nítorí pé Ọ̀yọ́ nìkan ṣo ló ní empire. A sì wò ó nínú ìwé ìtumọ̀ lẹ́kùnrẹ́rẹ́, ìyẹn dictionary. Ó gbé fún wa wípé imperial ìtumọ̀ rẹ̀ ní ìjọba.
tá a bá sì ti wòó pé ìtumọ̀ rẹ̀ ní ìjọba, èyí túmọ̀ sí pé gbogbo ọlọ́balọ́ba òun náà ni wọ́n ń jọba lórí ìletò kọ̀ọ̀kan tí wọ́n sì ń ṣe ìjọba wọn lórí ìletò tí wọ́n wà, lórí ìlú tí wọ́n wà. Èyí tó túmọ̀ sí wípé èdè Gẹ̀ẹ́sì ni. Mi ò rò pé kò sí ọba tí ó lè lo Imperial Majesty nítorí pé èdè Gẹ̀ẹ́sì ni. Mi ò lè jẹ baálẹ̀ kí n pera mi lọ́ba. Èdè Yorùbá ni o. N lè jọba kí n pera mi ní gómìnà ìlú o. Ẹ̀yin ẹ jẹ́ kí n fi àyè comment section lẹ̀ fún ẹ̀yin lóye lọ́mọ̀ràn. Ohun tó fà á ṣé ká wò wípé ọba Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́, he actually know what he is doing. Ọmọ tó ń ṣe nítorí pé ọ̀mọ̀wé náà làwọn náà. Ẹni tó ti lọ sọ́tún tó ti lọ sósì ni wọ́n. He actually know the meaning of Imperial Majesty for him to choose Imperial Majesty do. Ẹ wò ó dọ̀wọ́ ẹ̀yin ará alé, ó dọ̀wọ́ ẹ̀yin àgbààgbà, ó dọ̀wọ́ ẹ̀yin ọ̀jọ̀gbọ́n. Ẹ já rí lábẹ́ comment section. Olúṣọlá ló kọ mi, ẹ̀kọ́ ló kọ bàbá mi. Olómi agbọ́láwọ̀ èèyàn pè mọ́ ara kíni mi màjọ méjọ mẹ́rin mi sì ní ẹ̀kọ́ kì í sì ní. Ẹ má gbàgbé fún ìpolówó ọjà yín, ẹ ní àǹfààní láti pè mí sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí ń lọ tí ń bọ̀ lójú amóhùnmáwòrán yìí. Ẹja fi tiwa ká fi gbé tiyín ká fi gbé lárugẹ. Títí dìgbà tá a tún fi pàdé, ire ayọ̀ àtàláfíà láfi pàdé láṣẹ Elédùmarè. Ó dàbọ̀.